ẹ rí pé ìlú Kọlu tí wọ́n bẹ̀rẹ̀ ìjà níjẹta pẹ̀lú àwọn èpè rabandẹ̀ ẹ rí pé Gistlover kò blọ́ọ̀gì wọn torí kò sẹ́ni tó máa pe wèrè ẹ̀ pé kó sẹ́ndì account details ẹ rí pé kò dá sí kéèsì àwọn ará ìlú Kọlu àwọn èpè rabandẹ̀ ìgbà táwọn ará Kọlu bẹ̀rẹ̀ níjẹta Lizzy máa try o tí wọ́n ṣe show tán bú mi tí mi ìdẹ́sàn kankan. tọ́ ẹ̀yin èèyàn wa Lizzy Anjorin ó ti jáde ó ti sọ̀rọ̀ bí Eniola Badmus Lẹ́gẹ̀mẹ̀amẹ̀ àti Dayọ̀ Amusa bí wọ́n ṣe ń bú lórí láìfù tí wọ́n ṣe ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó ti jáde ó ti sọ̀rọ̀ ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò yìí. A ó máa play fídíò náà fún yín lẹ́kùnrẹ́rẹ́ nísìnyí ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú ẹ gbìyànjú láti tẹ subscribe button ó ti yá. tán tún ṣépè fọmọ ara wọn mi ò tún sọ nǹkan kan kí wá ní onítìrìn sọ tó ti wá di ló di gbàgbós left and right àwọn ará Kọlu yìí mò ń gbọ́ àwọn èpè raba wọ́n wá ní Lizzy yìí ṣépè kẹ̀ ẹ̀yin ò gbọ́ àwọn èpè rabandẹ̀ ẹ̀ gbọ́ imagine tẹ́wá lẹ fẹ́ ṣe irú show fáwọn yẹn irú show tẹ́ ṣe fún Lizzy èéfín níwà tó bá yá ó máa rú síta ṣíkòdò fa madness òun ló bá ìyá Gistlover yẹn ṣe pẹ̀tẹ́rì mo sì bọ́ wá sórí yẹn ẹ rí i pé show táwọn ará Facebook àti Instagram ṣe fún mi ẹ rí i pé wọn ò bí anybody dá àwọn aráàlú Kọlu ó lágbára ẹ rí i pé Gistlover blog wọn torí kò lè rí kọ́bọ̀ gbà ṣe rí àwọn aráàlú Kọlu gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ ìjà yẹn wọ́n máa jà ìjà sì máa pọ̀ jù yẹn lọ torí ara ń kan Gaza ara ń kan everybody kò sówó ń gbòòrò ṣe rí gbogbo àwọn tó ń ran àwọn artist lọ́wọ́ gbogbo ẹ̀ ní ṣẹpẹtẹrì Gistlover ti fọ́ lójú mọ́lẹ̀ ẹni orí yóò dilé bàbá rẹ̀ èèyàn kan tó ń pe nọ́mbà artist kan sìn bóyá kò yé yín bóyá lára àwọn tó sáyìn pé kí ló kàn wọ́n tí ṣẹpẹtẹrì bá dẹ̀ ti mọ̀ ẹni orí yóò dilé so everybody ó ti di lonely aditọ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ ìkanra ti dé o gbẹ̀ngbẹ̀ngbẹ̀ ẹ rí pé everybody ò ṣe sùúrù ẹ pé kò sí nǹkan kan tẹ́ everybody fẹ́ hold on back tó fẹ́ hold on to mọ́ kò sí pọ́rọ̀ stardom àbí Porsche everybody wọ́n ju Porsche sókun pupa ni o everybody ju Porsche sí òkun pupa ni o ara ń kan Gaza ìjà sì ń bọ̀ tó máa pọ̀ gan ẹ sì máa mọ consequence nǹkan tí Gistlover ń ṣe yẹn ṣẹpẹtẹrì ó ti bà nǹkan jẹ́ ẹni orí yóò di lẹ́sìn ni